Egbani bo le nlo. Ah, omo ya mi se jo bi le mi, inu mi dun ni. Ah, ki lo ko omo ya yin? Sali loruko e. Eh. Ah, e sa do pe funa. Ah, Sali, happy birthday to you. Your mother will not cry over you. Oh, ni ku bayi. Momo ni ki ma ki e, tin ni cash ni ki ma ki e. Papa julo tin ni cash gogogogogon. Olo ni ki fun so pass package yi. Fojo bi e to se le ni. O ni igba odun odun kan ni. Pe ya o ni foju suko e bayi. O so po gbose ti kan to ba n da wole nu se o bayi. Eh, Olodumare, a ma provide e fun e. Why do buy the one man low? Oh, call him over. Your old, your son, my old, your only for this to point. So it's about here. I will have a shiny movie, Danny. I'm a Dumage. Get out, Ujadam.